الحمد لله والصلاة والسلام على محمد وآله وصحابته أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún ṣe rọrùn fún wa kí a lè pàdé ní èní. A sì sáde Ọlọ́run ọba ìkú lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé Ọlọ́run má jẹ́ ó ráyè láàrin wa. Ìwọ̀nba tí a tún fẹ́ sọ ní èní àtẹni tó fẹ́ sọ àtàwọn tá fẹ́ gbọ́ Ọlọ́run má ṣàjẹ́ kó ṣe wá ní àǹfààní. Nínú àwọn àfátul lisan, àwọn ìparun aburú tí a máa ń fi àwọn wa ṣe, allati yanbaghi lil muslima yunazzi'a lisanahu anha, tó lẹ́tọ̀ọ́ bal yajib, kódà ó pọn dandan alal muslim fẹ́ni tó bá jẹ́ mùsùlùmí, bal al-mu'min káṣẹ́ tí ma wá sọ ẹni tó jórúgbọ́ lọ́wọ́n bá gbọ́, ayunazzi'a lisanahu, kó gbìyànjú kó fọ ahọ́n mọ́ kúrò níbi àwọn ọ̀wà tí a tún fẹ́ sọ ní èní. Kí ni àwọn ọ̀wà yìí? El-fuhush, ìbàjẹ́ ṣíṣe, ìbàjẹ́ sísọ, ọ̀rọ̀ tó já sí wípé ó yẹ ká sọ lẹ́nu tó pé ọ̀rọ̀ sọ, ṣùgbọ́n yẹn kan lámọ́lẹ̀ pọ̀nyànpọ̀nyàn láìka ìtí yẹn bá ti ń sọ̀rọ̀. Wasab, àti èébú, wa badha'atul lisan, àti kí yẹn jẹ́ onísọkúsọ èèyàn. Wọ́n ní asibab masdarun li kalmati sabba, ní àwọn àfóò ní kí ó nìyẹn yìí, ṣùgbọ́n tó fẹ́ kó yíwa ń bẹ̀ ni pé tàbá ní asibab ibi tó ti wá gangan ní sábà, kí wá ní túmọ̀ ní pé shatmul insan, ká bú ọmọ èèyàn, wa takallum fi 'irdihi, ká wá máa sọ nípa ọmọlábí ẹ̀, bima ya'ibuhu, pẹ̀lú nǹkan tó yá sí pé nǹkan yẹn máa kó àbùkù bá. Bákan náà an yaqula fil masbub, ó ní kí a sọ nípa ẹni tá ń bú yẹn, bima fihi wa bima laysa fihi, in tó wà lára àti tí ò sí lára ká sọ ń pa ẹ̀rì. Nǹkan ń pè ní síbáàbù ní èébú nìyẹn. Ẹ̀dẹ̀ wọ̀rọ̀ tá ń sọ ìjọ mọ́, ta nínú wa tí ò máa já sọ́rọ̀ yìí? Ẹlòmíì a máa ṣe lásọdùn kọ́ lè mọ̀ pé mọ́ ọ̀rọ̀ sọ, a sì máa parọ́ mọ́yàn tí ò ń ṣe tí a máa lẹ́mọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní sibabul muslim fusuk, ká bú mùsùlùmí ìwà ẹ̀ṣẹ̀ ni o, wa qitalu kufur, ká wá gbógun tì, ká bá jagun, ó níyẹn náà ìwà kèfèrí ni. Àdísì yẹn wà ní Sahih Bukhari àti Muslim. Inú ọ̀rọ̀ mi tó ṣe Ọlọ́run bá tún sọ, ó ní la yarmi rajulun rajulan bil fusuk, ẹnìkan ìbá àjọkùnrin ìbá àjọbìnrin kò ní lẹ̀ mọ́ ẹnìkan pé pò kí ni, yàfa gbogbo kí láfà ń jáde, wala yarmihi bil kufur, kò sí ní ìpè ní kèfèrí, illa irtaddat alayhi in lam yakun sahibuhu kadhalik, àfi kíkan ọ̀rọ̀ méjì tó sọ yẹn kó padà sọ́dọ̀ ẹ̀, tó bá já sí pé ọmọ ẹ̀yẹ́ ẹ̀ tó lẹ̀ nǹkan yẹn mọ́ kìí ṣe pò kí kìí sì ṣe kèfèrí, ọ̀dọ̀ ń tọ̀hún ló máa padà sí. Ẹ̀rì ẹgbẹ́ yẹ ká máa ṣọ́ ẹnu wa sọ̀rọ̀. Àdíṣe wa ní Sahih Bukhari, ọ̀pọ̀lọpọ̀ ajẹ́ pé a kàn máa sọ̀rọ̀ láì nídìí ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Wọ́n fẹ́ kí a ṣọ́ra wa púpọ̀. Lẹ́yìn náà, Anas bin Malik radiyallahu ta'ala anhu, ó ní lam yakun Rasulullah sallallahu alaihi wasallam fahishan, ó ń ṣe Ọlọ́run bá kìí ṣe ẹni tó máa ń sọ̀sọ̀kúsọ, wala la'anan, kìí sì ṣe ẹni tó máa ń ṣépè, wala sabbaban, kìí sì ṣe ẹni tó máa ń bèébú. Ìwọ náà wò, wọ́n sì mọ̀ ẹ́ ládùúgbò pé elépè ìṣẹ̀wẹ̀rẹ̀ ní ẹ̀rì. Nínú tí ó yẹ ká mójútó dáadáa ni ọ̀rọ̀ tí ó máa jáde látorí ahọ́n wa. Mùsùlùmí kìí ṣépè, ẹ̀rì. Má ṣépè fúnra ẹ, má ṣépè fún ọmọ ẹ, má ṣépè fún ìyàwó ẹ, má ṣépè fún dúkìá ẹ,
wọ́n lánàá bí sàṣán kì í ṣe tí máa ṣe pé ahọ́n náà láti máa ń ṣe yẹn. lẹ́yìn náà oníṣẹ́ ọlọ́run kì í bẹ́ẹ̀ bú ọ̀pọ̀lọpọ̀ wá ń sìn àti gbajúmọ̀ pẹ̀lú pé tó máa ń wá ilé ìbú ní àwùjọ àwa ni. so àdìsí yẹn náà wà ní Sahih Bukhari. bákan náà inú àdìsí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní inna min akbaril kaba'ir ó nínú ẹ̀ṣẹ̀ tó tóbi jù an yal'ana ar-rajulu walidayhi ó ní kí ọmọnìyàn kó ṣépè fún bàbá àti màmá ṣe ń pé áyà yẹn lẹ́nu pé ṣé ó máa possible fẹ́ nǹkan jẹ́ sí pé onílàákàyè ni ọmọlúwàbí ni tó sì lẹ́kọ̀ọ́ kó wá ṣépè fún bàbá àti màmá wọ́n bá bí ó ń ṣe pé kayfa yal'anu ar-rajulu walidayhi báwo ni ọmọnìyàn ó ṣe máa ṣépè fún bàbá àti màmá Ànábì wa fún wa sallallahu alaihi wasallam ó ní yasubu ar-rajul aba ar-rajul ọmọnìyàn tá ń sọ yẹn á bú bàbá ẹlòmíì mo wá sí lọ bú bàbá ẹlòmíì fa yasubbu aba wa yasubbu ummahu fa yasubbu ummahu ẹ̀rí mo wá ti bú àbú bàbá wọ́n ṣe kí ni wọ́n bú bàbá tiẹ̀ náà wọ́n sì bú màmá tiẹ̀ náà. lẹ́yìn náà àwọn tó máa ń ṣépè àdìsá kàyín náà wà nù Sahih Bukhari àti Sahih Muslim. àwọn tó tún máa ń ṣépè Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la yakunu la'anun shufa'aha gbogbo àwọn tó bá ń ṣépè wọn ní máa bẹ́nu àwọn tí ó máa ṣìpẹ̀ fáwọn èèyàn tó bá dà kíyàmà wala shuhada yawm al-qiyamah wọn ò sì ní máa bẹ́nu ẹni tí ó jẹ́rìí tí ó bá di al-qiyamah. lẹ́yìn náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tún fún wa kí ló yẹ kó jẹ́ ìròyìn tó yẹ kó wà lára mùsùlùmí nípa ìwà. tí a bá wo hadith àfáà wa Tirmidhi Ànábì sọ hadithi síbẹ̀ ó ní laysa al-mu'min ó ní laysa al-mu'min bit-ta'an olùgbọ́lọ́ ń gbọ́ kìí ṣe tó máa ń bèébú wala bil-la'an kìí sì ṣe tó máa ń ṣépè wala bil-fahish kìí sì ṣe tó máa ń sọ̀sọ̀kúsọ wala bil-badhi kìí sì ṣe sí pé kìí ṣọ́ ahọ́n ẹ̀ níbi ọ̀rọ̀ tó bá fẹ́ sọ kò sọ̀rọ̀ tí kìí sọ. ní iwájú oníṣẹ́ Ọlọ́run ní ọjọ́ kan ní àsìkò kan ọkùnrin kan wá bú atẹ́gùn ó ti ẹ̀ ṣẹ́gun ga irú atẹ́gùn ìyàwó ilé àti gbogbo ní dá fún atẹ́gùn ìjáde nígbà tó ń ṣe Ọlọ́run bá gbọ́ ó ṣe Ọlọ́run sọ pé la tal'ani riha má máa ṣépè fàtẹ́gùn mọ́ o fa inna ma'mura wọ́n pa láṣẹ ní náà nígbà tí ó ń ṣe wọ́n mi rẹ̀ mọ́ ní oṣù nǹkan tó ṣe òun tó rí tó ń ṣe yẹn níta ni kò ṣe ni. man la'ana shay'an ẹ bá wá ṣépè fún nǹkan kan wà níbi kan alẹ́kọ̀ọ́ yẹn laysa lahu bi ahlin tó ń tọ̀ wọ́n ò dẹ̀ lẹ́tọ̀ọ́ ṣépè tẹ́ ẹṣẹ́ fún yẹn. ìwọ àfọ onífìràkù wọ́n gbé nǹkan wá bẹ́ẹ̀ wọ́n ṣe wá ń gbé wá báyìí ó sì ṣèwádìí bóyá ẹ̀ńtán ni o ṣépè fún yìí àmẹ́ńtán ni o ṣàbúrú fún yìí ṣó deserve ẹ̀. so Ànábì wa lẹ́nu tó bá ṣépè fún nǹkan tí nǹkan tá a dẹ̀ ṣépè fún yẹn tí ò lẹ́tọ̀ọ́ sí èpè tá à ń ṣẹ́ fún àbòsí ni raja'atil la'na alayhi orí ẹni tó ṣépè yẹn lè pé máa padà lé lórí. lẹ́fìrí kéńgbà míì bí yẹn bá ń ṣiṣẹ́ aburú náà tó bá ní bí yẹn bá ń yọ́lẹ̀ dà ohun aburú a máa ṣe kí ni a máa yọ wọn ṣe. so hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam jẹ́ ká mọ̀ pé ẹnu wa o a gbọ́dọ̀ ṣọ́kù ń bi èpè ṣiṣẹ́. bákan náà Ànábì kọ́ wa ní ó sọ hadith kan fún wa láti jẹ́ ká mọ̀ pàtàkì pé ẹnu wa a gbọ́dọ̀ ṣọ́ kúrò níbi ń tá a máa sọ torí lè kó bá ní láyé kódà ó lè kó bá yàn lálùkìyámà yẹn dẹ̀ ló burú jù torí pé tálùkìyámà kò ní sówó tálùkìyámà kò ní sí lọ́yà lọ́mọ mi sàn lọ́mọ mi kó gbà mí lẹ̀ kò ní sí yẹn. nam Ànábì ìbéèrè lọ́wọ́ yẹn pé atadruna manil muflis ṣé ẹ̀mẹ́ tó yòrò tán olóyìnbó ní ẹni tó wà bankrupt ó wọ gbèsè débi wípé
àwọn tó tún wá jẹ ń gbèsè ni wọ́n tún wá ń yọnu owó tí wọ́n fún. nígbà tí Ànábì sọ̀rọ̀ yìí àwọn sàhábà fèsì bó ṣe yí wọn pé man la dirham wala mata ẹni tí ò lówó tí ò ní property inú ilé a lè pè ní al-muflisu ṣẹ̀wọ̀n pé lọ́dọ̀ àwa òṣùwọ̀n ta fi ń wọn nǹkan oníbẹ̀rẹ̀ báyìí lówó lọ́wọ́ sí. àwọn sàhábà náà ró bẹ́ẹ̀ jọ́nà lọ́hùn. Ànábì wa correct that wrong impression. ó wá ń sọ fún wọn yìí pé man ya'ti yawm al-qiyamah ó ní tí ẹ sì kó máa wọ́n yàn wí al-qiyamah bi salatin pẹ̀lú òrun wa siyamin àtàwẹ̀ wa zakatin àti zaka ṣẹ́kù wí dáadáa ní gbogbo eléyìí tí Islam fẹ́ ká máa ṣe. wa ya'ti yóò wá déńjọ́ tá à ń sọ yìí wa qad shatama hadha ó ti bú eléyìí kí náà fi ń bú yàn ẹnu. wa qadhafa hadha ó ti parọ́ ṣìnà mélèyìí kí náà fi ń parọ́ ṣìnà mọ́yàn ẹnu ohun tó ń wọ́n ti ṣe ṣìnà ti parọ́ ṣìnà mọ́. wa akala mala hadha ó ti jẹ owó eléyìí ẹnu náà fi ń jẹ. wa safaka damma hadha ó ti tẹ̀jẹ̀ eléyìí sílẹ̀. wa daraba hadha ó sì nà eléyìí. ó wá ní fayu'ta hadha min hasanatihi àkọ́kọ́ tó ti bú tó ti parọ́ ṣìnà mọ́ wọ́n á wá fún wọ́n á múnú dáadáa ẹlẹ́kẹ̀ẹ́ èbú yẹn wọ́n á mú fún tọ̀hún yẹn tó ṣe déédéé èbú tó bù. wa hadha min hasanatihi ẹlẹ́kẹ̀ẹ́jì náà wọ́n á tún múnú dáadáa tí ẹlẹ́kẹ̀ẹ́ èbú yẹn tó ṣe wọ́n á tún fún tọ̀hún yẹn pé má bínú kò sí ní ta fẹ́ fún ẹ padà mọ́ láyé ní ibi tá a wà yìí kò sówó kò sí mọ́tò kò sí nǹkan kan iṣẹ́ rí ẹ náà lẹ́gbà. wá ní bó ṣe máa mú nìyẹn fa in faniyat hasanatuhu tí gbogbo dáadáa ẹ̀ bá wá tán qabla an yaqdiya ma alayhi kó tó san gbogbo gbèsè tó wà lọ́rùn ẹ̀ tán ukhidha min khatayahum wọ́n wá múnú ẹ̀ṣẹ̀ àwọn ará bí yẹn faturihat alayhi wọ́n jùlé lórí thumma turiha fin nar wọ́n padà wá sọ sínú náà ni torí pé ẹ̀ṣẹ̀ yẹn á tún wá mú dundun á fà á lè kò ní lè ríwájú lọ kò ní lè rókè lọ. àdìsí yẹn ó wà ní Sahih Muslim torí ẹ̀gẹ́ bí mùsùlùmí ẹ jẹ́ ká gbìyànjú ká máa ṣọ́ àwọn wa ká máa ṣọ́ ẹnu wa. àfáà Jábìr ibn Abdullah ó ní inna Allaha dájọ́jọ́ ọlọ́run ọba àdìkẹ́ la yuhibbul fahisha kò nífẹ̀ẹ́ ẹni tó máa ń ṣèbàjẹ́ al-mutafahish tó tún máa ń sọ ìbàjẹ́ lẹ́nu wala siya'a fil aswaq ọlọ́run sì nífẹ̀ẹ́ ká máa pariwo nínú ọjà ẹ̀rí. lẹ́yìn náà ni aljaru bis-su'i kí ẹ máa pariwo pẹ̀lú aburú ẹ̀rí. Islam ò fẹ́ kí a máa ṣe irú nǹkan báyìí. bí wọ́n ti ẹ̀já sí pé èèyàn níbi tí ó ti kù díẹ̀ káàtó fún kó máa tọ́jú ẹ̀ kó máa tijú ọlọ́run ọba. so eléyìí náà tún jẹ́ nǹkan tí a máa ń fi ahọ́n ṣe tí Islam fẹ́ ká gbìyànjú kí a ṣọ́ ara wa kúrò ní ibẹ̀. náà nínú nǹkan míì tí a fẹ́ ká mọ̀ kalẹ̀ tí wọ́n tún máa ń fi ahọ́n ṣe náà ní al-ghiba wa namima ká máa sọ̀rọ̀ yẹn lẹ́yìn ká dẹ̀ máa ṣe òfófó eléyìí náà nu iṣẹ́ tí wọ́n fẹ́ ká sá fún ni. so gẹ́gẹ́ bí mùsùlùmí gbogbo ìgbà la gbọ́dọ̀ máa ṣọ́ ahọ́n wa torí pé aburú tá a bá ń fa ahọ́n ṣe ó máa lápa lórí ọkàn wa ó máa lápa lórí ìgbésí ayé wa. so ká gbìyànjú gẹ́gẹ́ bí mùsùlùmí kí a ṣọ́ ahọ́n wa ká sì má gbàgbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa padà wọná ahọ́n náà ló máa kó wọn wọná kọ́lọ́n kó má ṣe wá ní ọmọ náà. ẹni ní Jímọ̀ báyìí máa ń sọ fún wa ẹ má jẹ́ àgbàgbé ẹni tí ìkànnì ẹ̀ bá gùn kó gé ẹni tí wọn abẹ́ ẹ̀ bá pọ̀ jù kó fa tí wọn abíyá náà ká mú kó ń bẹ̀ túbọ̀ mú ká mú kó ń bẹ̀ ká má gbàgbé sọ́tò kíáfù wa káwọ̀ ẹ̀wẹ̀ Jímọ̀ gẹ́gẹ́ bí Ànábì ṣe kọ́ wa sallallahu alayhi wa sallam ká dẹ̀ ṣàdúrà dáadáa kéèyàn máa wá àsìkò tádúrà máa ń gbà níjọ́ Jímọ̀ látẹ̀yìn sọ̀látùl Asr sí Maghrib kéèyàn bá ní kápá ẹ̀ ó ṣe pàtàkì. lẹ́yìn náà ká má gbàgbé àsàlátù ṣíṣe fún ṣe ọlọ́run ọba àdìkíọlá ká pọ̀ mẹ́ dáadáa ká dẹ̀ ṣàdúrà ká dẹ̀ má gbàgbé àwọn ọmọ ìyá wa ní Palestine kí ọlọ́run ọba àdìkíọlá kó má ṣàbà dúró tì wọ́n kí ọlọ́run ọba àdìkíọlá kó bá wọn ní ọwọ́. so eléyìí náà ni àkíyèsí ta tún fẹ́ pè wá sí ní ìní ká gbìyànjú ká mójútó àwọn nǹkan yẹn. Suratul Kahf òun náà wà ń bẹ̀ bàbá wa ń ka Suratul Kahf wa ká gbìyànjú ká máa kàálẹ̀ ní tó ń ronú sí ni kó má jà sí wípé a kàn ń wò lásán. so eléyìí jẹ́ nǹkan tí a fẹ́ pàkíyèsí wá sí abẹ́lẹ́wọ̀n bá dé kí ọlá gbogbo àwọn aláìsàn nù wa ọlọ́mọ ṣàbà fún wọn ní àlàáfíà ní tó ń kálukú wá ń fẹ́ yẹn náà ọlọ́mọ ṣàṣe fún wa
ìgbàgbọ́ tí ó yè kooro Ọlọ́run kó ṣàlékún ẹ̀ fún wa, ìpayà Ọlọ́run ní gbangba àti ní kọ̀rọ̀ Ọlọ́run kó má ṣàtúnbọ̀ ṣe fún wa. Gbogbo àwọn èèyàn tó wá ní nǹkan lẹ́mìí tán ń fẹ́ ìtàn lè báyàn sọ Ọlọ́run ṣàbára ṣe fún wọn. Lẹ́yìn gbogbo àwọn èèyàn àjọ Ọlọ́run ṣàbára dá wọn padà sí àyè tán ti kú. Nàìjíríà wa Ọlọ́run má jẹ́ ó dàrú o, Nàìjíríà wa Ọlọ́run má jẹ́ ó dàrú o, Nàìjíríà wa Ọlọ́run má jẹ́ ó dàrú o. برحمتك يا أرحم الراحمين. وصلى الله على محمد وآله وصحبه وسلم. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.